orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, ọlọ́run májẹ̀mú, adúpẹ́ àyìn àgbẹ̀ ọ̀gá nítorí tó ṣe ń sáré ọdún ya gbọ́ ọpẹ́ wa, ọba àwọn ọba ya gba yẹn wa, a ó máa yàn títí láéláé. Jésù Kristi olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́run lájẹjọ ti di wákàtí ọ̀wọ̀ yìí, ọba tí ò jáde ní ọ̀fọ̀, ọba tí ò jòrí fún abí èṣù àti ìkà ṣe fẹ́. Ọlọ́run májẹ̀mú àyìn àgbéga bàbá gbọ́ ọpẹ́ wa, a ó máa yàn títí láéláé. Jésù Kristi olúwa wa, àmín lórúkọ Jésù. Ìwòyí ìjẹjọ là ń dágbére fúnra wa pé ní ìjọ mẹ́jọ á pàdé. Ọlọ́run májẹ̀mú àmọ̀ àdúpẹ́ àmọ̀ àyàn o, nítorí atábí tẹ́tẹ́ ni ọlọ́run májẹ̀mú sì jẹ́ ká jẹ, àti èmi àti ẹ̀yin, a ò dòkú a ò dọ̀fọ̀, wàhálà ìdààmú kò ṣẹlẹ̀ sí wa. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́run lájẹjọ tó ń di wákàtí ọ̀wọ̀ yìí, ọlọ́run àyìn o, àgbéga o, kó tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa. Ohun olúwa náà rèé látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, ètò wọn láti ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Lórúkọ Jésù, olúwa yóò fàánú bẹ̀ ayé wa wò, mo lórúkọ Jésù, olúwa yóò fàánú bẹ̀ iṣẹ́ wa wò, ọkàn wa yóò balẹ̀, á yìn ọlọ́run o. Jésù olúwa wa, àmín àmín lórúkọ Jésù. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú Nàìjíríà níbí, tí wọ́n ń darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK fún ohun olúwa wípé kó máa tẹ̀síwájú. Mọ́mì dádì, lórúkọ Jésù, ayé yóò ní ṣe dádúró fún ẹnikẹ́ni. Akí mọ̀mọ́ bàbá tí wọ́n ní iléeṣẹ́ náà ní orúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú. Mo ní Jésù bá fa bíbẹ̀ sẹ́yìn, àtèmi àti lájọba Jésù jọba, ẹ ò dẹ̀ ní dẹni àtanù. Iléeṣẹ́ náà ò ní di títì pa, ọfà ayọ̀fẹ̀ṣù ò ní bà wá. Jésù olúwa wa, àmín lórúkọ Jésù. Mo ní báyá fún ẹ̀bì àdúrà tàbí fún kánsẹ́lì, tẹ́ bá fẹ́ bá ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, ẹ pọ̀ sórí tẹlifóònù nọ́mbà mi. Tẹlifóònù nọ́mbà mi náà rèé 070 57 84 23 11. Fún lẹ́ẹ̀kan sí i, bóyá fẹ́ bá ìyá ẹ̀rí abániṣe JP, ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú ní lẹ́ẹ̀kan sí i, ẹ pè mí fún bóyá fún ẹ̀bì àdúrà tàbí fún kánsẹ́lì sórí tẹlifóònù nọ́mbà mi 070 57 84 23 11. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. À ń lọ nínú ọ̀rọ̀ ọlọ́run náà ní ọ̀sán yìí náà nìyẹn. Mo sọ fún wa pé tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọlọ́run náà, ẹ jẹ́ kí bíbélì wa kó máa ṣe kíni, kó máa wà ní ọwọ́ wa. Ẹ jẹ́ kí bíbélì wa kó máa wà ní ọwọ́ wa, nítorí inú ẹ̀ la ó ti sọ ọ̀rọ̀ ọlọ́run, nínú ẹ̀ náà ládẹ̀ ti irú ẹ̀ náà la fi gba àdúrà. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ẹ jẹ́ ká gbé bíbélì wa. Ọ̀rọ̀ ọlọ́run tí mo fẹ́ jẹ́ ká wò nínú bíbélì wa ní ọ̀sán yìí, tá a fẹ́ fi sọ̀rọ̀ ní ọ̀sán yìí, nínú ìwé Joshua ló wà. Ìwé Joshua 6, ẹ bá mi ṣe kíákíá. Nínú ìwé Joshua 6 ló wà. Ìwé ti Joshua 6 láti verses 1 to 29 ní ọ̀rọ̀ yìí wà. Ibẹ̀ láti fẹ́ sọ ọ̀rọ̀ ọlọ́run ní ọ̀sán yìí. Ọ̀rọ̀ ọlọ́run yẹn tá a gbọ́ náà ládẹ̀ fi gba àdúrà. Lórúkọ Jésù, èṣù ò ní yá wa lò, èṣù ò dẹ̀ ní jẹ wá lérè, kódà kò ní ráyè nínú ayé wa. Ṣé ẹ ti bá mi ṣe ìwé Joshua 6 verses 1 to 29? Ẹ bá mi ṣí, gbogbo ojú ọkàn tó ti ń wò mí, ẹ máa bá mi ṣí ààrẹ fún gbogbo àwọn ènìyàn wa láti jẹ́ pé tó ìyá ẹ̀rí abániṣe ti wà lórí ìtàkùn báyìí o. Ẹ jẹ́ ká máa ṣe kíni, ká máa tẹ̀lé wọn lọ nínú àdúrà ní ọ̀sán yìí. Bí a bá ní àkókò, ẹ jẹ́ ká fi sínú etí wa. Bẹ́ẹ̀ ni, ẹ fi sínú etí wa, ẹ̀kan ara máa fojú wò ó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ọ̀rọ̀ Joshua ọmọ Núnì ni mo fẹ́ sọ nípa rẹ̀. Joshua jẹ́ ọmọ Núnì, ẹ rí. Ṣùgbọ́n Ọlọ́run rán Joshua ní iṣẹ́ kan. Mọ́mì dádì, Olúwa rán Joshua ní iṣẹ́ kan.
irú iṣẹ́ wo ni Jésù ni Ọlọ́run rán Joshua? Ó rán sí ìlú Jẹ́ríkò ni. Tí a bá wo àǹfàṣìṣe yìí, tí a bá lọ bẹ̀rẹ̀ sí kà á ó rí bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe jáde sí i. Ọlọ́run fẹ́ kó jẹ́ pé nípasẹ̀ Joshua ìní odi Jẹ́ríkò ni yóò ti wó nípasẹ̀ yíyípo rẹ̀ ní ìgbà 7. Olúwa sọ fún Joshua, ó ní wá àwọn àlùfáà bíi 6 kí wọ́n ṣe kíni, kí wọ́n ní ọ̀pá Árónì wọn ní ọwọ́ láti ṣe kíni, láti yípo ní ìgbà 7. Nítorí pé àwọn bá ti ń yípo yìí, tí wọ́n bá sì ti pariwo lórúkọ Jésù, odi Jẹ́ríkò yẹn yóò sì wó. Mọ́mì dádì, kí ni odi táyìn náà ń wò nínú ayé yín tẹ́ rò pé kò lè wó ní ọ̀sán yìí? Yóò wó tìpìlẹ̀. Mọ́mì dádì mi, brother sister, mo lòdì yẹn gbọ́dọ̀ wó tìpìlẹ̀. Ó sì ń wó fún àwọn kan lọ́wọ́lọ́wọ́ nítorí pé ogun ayé wọn ò ní gbérí mọ́. Mọ́mì, ó sì ń wó fún àwọn kan lọ́wọ́lọ́wọ́ nítorí pé kíni, ogun tó lòun dúró mọ́ wọn bí ọrùn yẹn, wọn ò bójú wẹ̀yìn, wọn ò tún ní gbúrò ogun yẹn mọ́. Kí ni ogun tẹ̀mí àti yín lérò pé ń bẹ nínú ayé wa tá a rò pé Ọlọ́run ò lè wó? Ẹ mọ̀ pé àdúrà ń bẹ nínú orin ṣá, orin náà dẹ̀ ń bẹ nínú àdúrà. Orin èyìn àti ariwo lásán lówó odi Jẹ́ríkò yìí, nítorí pé kí ni, àhá Jẹ́ríkò mọ́ gágá débi pé ẹnikẹ́ni kò lè wọlé. Mọ́mì dádì, débẹ̀ ẹnikẹ́ni kò lè jáde. Kí lógun tó há wa mọ́ gágá tá a rò pé kò lè wó ní ọ̀sán yìí? Dádì, ogun yẹn máa wó tìpìlẹ̀ ni. Ẹ ò ní gbúrò ogun yẹn nínú ayé yín mọ́. Mi ò mọ̀ tí ayé sọ di odi sínú ayé yín. Mọ́mì, mi ò mọ̀ tí ayé sọ di odi sínú ìrìn àjò iṣẹ́ tẹ́ gbé lọ́wọ́ yẹn ni. Ní inú iṣẹ́ yín yẹn gangan, mi ò mọ̀ tí wọ́n sọ di odi níbẹ̀. Mọ́mì, lọ́sàn-án odi yẹn máa wó. A gbàdúrà ni, a ó dẹ̀ kọ orin ìyìn dáadáa, nítorí nínú orin ìṣẹ́gun wà níbẹ̀. Nínú orin ìṣẹ́gun bẹ ní ibẹ̀. Mọ́mì, brọ́dà mi, nínú orin ìṣẹ́gun wà níbẹ̀. Ọlọ́run dẹ̀ fẹ́ ìyìn púpọ̀ jù. Ó fẹ́ ìyìn, ó fẹ́ kéèyàn yìn òun, kéèyàn pariwo ìyìn. Ibi téèyàn bá ti ń pariwo ìyìn, téèyàn ti ń sọ sí Ọlọ́run, ó máa ń disturb etí Ọlọ́run láti jẹ́ pé àwọn áńgẹ́lì tó yára bí àṣà Ọlọ́run yóò pè pé arákùnrin tí ń kọrin tí ò jẹ́ ń gbádùn yìí, kí ni tó fẹ́ gan sínú ìrìn àjò ayé rẹ̀ gan? Ọlọ́run á wá wò pé ẹ̀yin mọ̀lẹ́kà tẹ́ ẹ yára bí àṣà yẹn sáré lọ bá mi fún un. Ẹ̀rí, ó ní odi Jẹ́ríkò, àwọn ọmọ Jẹ́ríkò mọ́ gágá débi pé ẹnikẹ́ni kò lè wọlé. Mọ́mì, débi pé ẹnikẹ́ni kò lè jáde. Kí ni odi tó há ayé èmi àti yín mọ́ gágá tá a wá dọ̀rọ̀ pé Ọlọ́run kò lè wó, yóò wó ní ọ̀sán yìí? Mọ́mì, ó gbọ́dọ̀ wó ti ìpìlẹ̀ ni. Lórúkọ Jésù, ogun yẹn kì í ṣe ti yín mọ́, torí pé kí ni, ogun Ọlọ́run alààyè ni. Ká ẹ bá mi wòwe tí í ṣe ìwé Àìsáyà 26:4. Òun náà fi àkàwé kún ọ̀rọ̀ yìí. Tí èèyàn bá ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, mọ́mì dádì, tó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ṣe àwọn pé bí Ọlọ́run ṣe sọ fún Joshua pé kó lọ ṣe, tí ò bá ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ni, gbogbo ìgbìyànjú àti gbogbo ohun tí Olúwa ní kó lọ wájọ yẹn àti àwọn àfáà tó ní kó lọ wájọ, ó ṣeé ṣe kó má ṣeé ṣe kí ni, kó má ṣeé ṣe fún un. Ṣùgbọ́n ní ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ wa nínú Ọlọ́run lọ́lọ́run máa ń sábà wò jù.
wípé ṣé ìránṣẹ́ yìí ṣó sì gbẹ́kẹ̀lé mi ṣá, ṣé ẹni yìí ṣó sì ní ìgbàgbọ́ nínú mi ṣá. Ẹ jẹ́ ká gbàdúrà mọ́ mi. Ìwé Àìsáyà ni mo ní ká lọ wò, Àìsáyà 26:4 péré òun náà fi kún ọ̀rọ̀ yìí nídìí, nípasẹ̀ pé tí a bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe fún wa. Mọ́mì dádì, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ ní inú Ọlọ́run tí a ń sìn. Lótìtọ́ Ọlọ́run dára, ó dára fún àwọn tó bá ní ìgbẹ́kẹ̀lé tó sì ní ìgbàgbọ́ nínú rẹ̀. Lórúkọ Jésù mọ́mì, a ò ní gbèrè tìjú. Dádì mi, mo ní lórúkọ Jésù a ò ní gbèrè tìjú. Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ sọ fọ́lọ́run. Dádì, ẹ jẹ́ ké pe Ọlọ́run, ẹ jẹ́ pe Ọlọ́run ní ìgbà mẹ́ta, ẹ jẹ́ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí má gbà mí, já ayé mi gbà lọ́wọ́ ogun tó há ayé mi ní gágá. Ọba àwọn ọba, ó yá já ayé mi gbà lọ́wọ́ ogun tó lóun ó há ayé mi ní gágá pé òun ò ní lè ṣe ohun rere. Ní wákàtí ọ̀wọ́ gbogbo agbára kágbára tó péré ní ogun nínú ìrìn àjò ayé mi. Ọba májẹ̀mú, ó yá já ayé mi gbà ní kámákì ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, ẹ̀mí máa ò gbogbo ogun tó lè lóun ó há ayé yín mọ́ gágá ní orúkọ Jésù Olúwa kó já ayé yín gbà. Àáfàá ló tún ń pè, ló tún ń tẹ́sítì sí pé Ọlọ́run májẹ̀mú yóò já ayé wa gbà kúrò níbẹ̀. Aláàjì, bí mo ṣe ń rí ọwọ́ yín yẹn ní orúkọ Jésù, mo ní ẹ bojú ẹ̀yìn ogun tí ẹ̀ ń wò yẹn ò tún gbúrò ẹ̀ nínú ayé yín mọ́. Kí ni ogun náà tó sọ̀rọ̀ ẹ̀ di ogun lórí ìrìn àjò ayé yín? Bàbá mi, màmá mi, lórúkọ Jésù ẹ ò tún gbúrò ogun yẹn mọ́. Gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ di ogun lórí ìrìn àjò ayé yín tó ti wò ó pé ìsinmi ni ìláyé yín yẹ yìí, ṣùgbọ́n òun ò ní fẹ́ kó ní ìsinmi. Dádì, lórúkọ Jésù Ọlọ́run yóò gbàgbára lọ́wọ́ rẹ̀. Mọ́mì mi, mo lọ́lọ́run yóò gbàgbára lọ́wọ́ rẹ̀. Bàbá, bẹ́ẹ̀ ṣe ṣe àmì ẹ ní orúkọ Jésù ẹ ò tún gbúrò ogun yẹn mọ́. Èmi náà kí yín padà pé lórúkọ Jésù mo lẹ́yìn ò ní gbúrò ogun yẹn mọ́. Mo rí ọwọ́ yín ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò dúró tì yín. Mo kí wa bàbá, ẹ sì tún kú ìtẹ́nu. Lórúkọ Jésù iṣẹ́ wo ò ní jóná níwájú Ọlọ́run. Iṣẹ́ yín, mo gbàdúrà fún yín lórí àsìkò lámúlánà tí ẹ wà yìí, mo níṣẹ́ yín ò ní jóná bàbá. Kí ènìyàn kó jẹ́ àáfàá kó sì tún lóun ó máa dá sí ìwàásù tí onígbàgbọ́, ìkan náà ní gbogbo àwọn tí ò mọ̀ ló ń yà á. Bàbá, bí mo ṣe ń wò yín lórúkọ Jésù ẹ ò ní dèrò àrùká, ẹ ní dèrò àrùkiri ní ìlú tí ẹ wà yẹn ní orúkọ Jésù, mo lẹ́ẹ̀ ní dèrò àrùkáàkiri. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun tó lóun ó bá mi dé gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ odò, tó lóun ó ní jẹ́ kí ayé mi kó ní ìsinmi. Ó yá já ayé mi gbà ní wákàtí ọ̀wọ́ ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ogun tó lóun ò ní jáyé yín ó ní ìsinmi yẹn. Dádì, mọ́mì, ní orúkọ Jésù Olúwa yóò gbàgbára lọ́wọ́ rẹ̀. Gbogbo tó fi ń sẹpá lé lórí ní orúkọ Jésù yóò gbèrè tìjú. Dádì, mọ́mì, mo ní yóò gbèrè tìjú ni. Olúwa yóò já ayé yín gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ẹ ò ní ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Dádì, àáfàá ìbílẹ̀ rédíò nìyẹn. Ọlọ́run májẹ̀mú, mo ní yóò dúró tì wá. A ò ní dẹni ìtanù níwájú Ọlọ́run tá à ń ṣiṣẹ́ náà fún. Ẹ jẹ́ wá lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí má gbà mí. Ogun tí wọ́n mọ̀, tí wọ́n mọ ojútùú àti ìpìlẹ̀ rẹ̀ ṣùgbọ́n tó ń ja ayé mi. Dádì, àdúrà ẹ ṣe pàtàkì fún yín láti gbà mà. Sà, àdúrà ẹ ṣe pàtàkì fún yín láti gbà. Tẹ́ ẹ̀ mọ ọ̀nà rẹ̀, tẹ́ ẹ̀ mọ ojútùú rẹ̀ ṣùgbọ́n tó ń bá ayé yín fínra lọ́nà òdì ṣùgbọ́n tí ò yé yín. Ẹ sọ fún Ọlọ́run ni, Ọlọ́run èmi lágbájá ọmọ lágbájá ó yá já ayé mi gbà kúrò lọ́wọ́ ogun yẹn. Gbogbo ogun tó lóun ò ní jẹ́ ní ìsinmi ṣùgbọ́n tí wọn ò mójútó rẹ̀ tí ọ̀tá àti ìkà ìdílé gbé wọnú ìrìn àjò ayé mi. Dádì, mọ́mì, ẹ pé kí Ọlọ́run kó gbàgbára lọ́wọ́ wọn kó jẹ́ wọn gbèrè tìṣú lórí ìrìn àjò ayé yín. Gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú o, ogun tẹ́ ẹ̀ mọ ìpìlẹ̀ rẹ̀, èyí tẹ́ ẹ̀ mọ ojútùú rẹ̀ ṣùgbọ́n tó fi ń ja ayé yín yẹn,
mọ́mì dádì ní orúkọ Jésù Ọlọ́run májẹ̀mú yóò gbàgbára lọ́wọ́ wọn. Ogun tó máa fi dà ní àjọ ayé yín láàmú tí wọ́n fẹ́ jẹ́ ká ní ìsinmi yẹn lónìí ní orúkọ Jésù wọ́n gbèrè tìjú. Dádì mo ní wọ́n gbèrè tìjú. Olúwa yóò fi yín lọ́kàn balẹ̀. Mọ́mì mi mo lọ́lúwa yóò fi yín lọ́kàn balẹ̀. Gbogbo ogun tó lòun ó ha ayé yín mọ́ gágá tí ò ní jẹ́ ká ní ìsinmi yẹn lónìí ní orúkọ Jésù Ọlọ́run májẹ̀mú yóò gbàgbára lọ́wọ́ rẹ̀. Mọ́mì ọkàn yín yóò balẹ̀, ẹ ó yìn Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa, àmín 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 lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa gbóhùn àròyé mi ní ọ̀sán yìí. Ẹ̀mí gbóhùn àròyé mi ní ọ̀sán yìí. Àròyé Joshua ọmọ Núnì àtàwọn àlùfáà lọ́lọ́run mọ̀ gbọ́ tó fi wó odi Jẹ́ríkò lulẹ̀. Tọ́lọ́run bá fẹ́ gbọ́ àròyé tí ń lọ́sàn-án yìí náà yóò wó odi Jẹ́ríkò nú ayé yín tẹ́ ò ní gbúrò rẹ̀ mọ́. A lọ sọ fún Ọlọ́run àsìkò tá a máa kọ orin oríṣi mẹ́ta bọ̀ torí a fẹ́ kọ orin yẹn la máa fi ṣe kíni la máa fi wó odi yẹn ní ọ̀sán yìí. Mọ́mì dádì mi brother sister lórúkọ Jésù ogun tó lòun ò ní gbọ́ òun nígbà yẹn Ọlọ́run májẹ̀mú yóò wo ti ìpìlẹ̀ nú ayé yín. Ẹ jẹ́ ká porúkọ Jésù ní ìgbà mẹ́ta, ẹ̀ mọ́ ní ìgbà kan tó. Ọlọ́run jẹ́ ayé mi gbà lọ́wọ́ ẹni tó ń pilẹ̀ ogun sínú ayé mi. Gbogbo ẹni tó pèrè ní ènìyàn tàbí pèrè ní ènìyàn bí ẹranko ṣùgbọ́n tó ń pilẹ̀ ogun sí inú ayé mi, Ọlọ́run májẹ̀mú gbogbo ohun èlò ohun agbára rẹ̀ tó fi ń ṣiṣẹ́ yẹn Olúwa ó yá sọmọ́dọ̀ta ara wọn. Ẹ̀mí mọ́ sọmọ́dọ̀ta ara wọn. Gbogbo ogun tó lọ́wọ́ máa gbìn sínú ayé mi ẹni orúkọ Jésù Ọlọ́run májẹ̀mú ó yá kó jẹ́ ayé yín pẹ̀lú wákàtí ọ̀wọ̀ yẹn gbàdúrà náà orúkọ Jésù orúkọ Jésù agbára ńlá Jésù agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú ẹgbẹ́ tó pèrè ní ìpìlẹ̀ ogun gbogbo ẹni tó fi ogun bá ayé yín jà ní orúkọ Jésù Kristi Ọlọ́run májẹ̀mú yá kó wó ogun yẹn ti ìpìlẹ̀. Dádì mọ́mì mo ní yóò wó ogun yẹn ti ìpìlẹ̀. Brother sister mi mo ní yóò wó ogun yẹn ti ìpìlẹ̀. Lónìí ẹ ò ní gbúrò ogun yẹn mọ́, ẹ ó yìn Ọlọ́run lórí ìrìnàjò ayé yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run, Olúwa má fogun ẹ̀yìn jà mí, ẹ̀mí má fogun ẹ̀yìn jà mí. Ọlọ́run má jẹ́ kí ìkà fogun ẹ̀yìn jà mí. Gbogbo ogun àfẹ̀yìnjà tí wọ́n máa fi jà ayé ènìyàn Ọlọ́run má jẹ́ wọ́n ráyè inú ayé mi máa gbàdúrà yìí orúkọ Jésù agbára ńlá Jésù agbára ga Jésù. Ọlọ́run má jẹ́ wọ́n fogun ẹ̀yìn jà mí. Mọ́mì dádì wọn ò ní fogun ẹ̀yìn jà ayé yín. Gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ fogun ẹ̀yìn jà ayé yín tó lọ́wọ́ fogun ẹ̀yìn jà iṣẹ́ yín, mọ́mì dádì ní orúkọ Jésù Olúwa yóò lù lálùpani. Gbogbo ogun ẹ̀yìn tó máa fi jà ayé èèyàn láti fi ba ayé ènìyàn jẹ́ ni. Gbogbo ogun ẹ̀yìn tó máa fi jà iṣẹ́ èèyàn láti fi ba iṣẹ́ ènìyàn jẹ́ ni. Dádì mọ́mì ní orúkọ Jésù wọ́n gbèrè tìjú lórí ayé yín. Gbogbo ẹni tẹ́ ẹ̀ dá iná ogun fún ṣùgbọ́n tó lọ́wọ́ máa dáná ogun sínú ayé yín, mọ́mì lónìí ní orúkọ Jésù ó yá kó gba ìfọ́jú sínú ayé ẹ̀. Gbogbo tó fi mọ́nítọ̀ ogun ayé yín yẹn láti lè máa dààmú ogun ayé yín ní orúkọ Jésù Ọlọ́run májẹ̀mú kó dójú tì í. Gbogbo tó fi sagbára lórí ayé yín ó yá kó dójú tì í. Dádì mọ́mì ọkàn yín yóò balẹ̀, brother sister mo lọ́kàn yín yóò balẹ̀ torí ayé yín ní orúkọ Jésù yóò ròyìn ògo Ọlọ́run ni, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A ó kọ orin mẹ́ta yìí, ẹ jẹ́ ká kọ orin yìí dáadáa. Ó ní gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àtèyí tó ń jà mí lábẹ́lé, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọn ó bà mí láyé jẹ́. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ o, gbogbo ogun tó ń jà mí lábẹ́lé, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọn ó bà mí láyé jẹ́. Lórúkọ Jésù gbogbo ogun tó lòun máa jà ayé yín ní kọ̀kọ̀ yẹn àtẹjọ́ máa fẹ́ jogun abẹ́lé sínú ayé yín, lórúkọ Jésù Olúwa yóò gbé yín lékè gbogbo wọn.
èmi ò fẹ́ mọ bí ogun ti ń wá, mi ò fẹ́ mọ ẹni tó náwó ogun. Ọlọ́run májẹ̀mú yóò já ayé wa gbà kúrò lọ́wọ́ ogun. A ò ní fàyè wa ròyìn ogun mọ́, a fi ròyìn ògo Ọlọ́run ni. Ọ̀rọ̀ àti orin àdúrà ló wó odi Jẹ́ríkò. Báyìí ogun di Jẹ́ríkò nínú ayé wa tó péré ní odi Jẹ́ríkò nínú ayé wa lónìí ní orúkọ Jésù, ó yá kó máa wó tìpìlẹ̀. Mọ́mì, ẹ gbàgbọ́, ẹ ṣe àmì, ẹ ò ṣe àmì. Ogun tó lòun ò ní gbà nínú ayé yẹn, Ọlọ́run májẹ̀mú, ó yá kó wó tìpìlẹ̀. Ó yá ìwọ ogun náà, ó yá máa wó. Ó yá wó lórúkọ Jésù, ó yá kó wó tìpìlẹ̀. Ẹ ròyìn ògo Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù. A lọ tún kọ orin yìí. Ó ní mo fagilé lórúkọ Jésù, mo fagilé lórúkọ Jésù. Mo fagilé lórúkọ Jésù o. Àkọsílẹ̀ Sátánì láyé mi, gbogbo àkọsílẹ̀ Sátánì lórí ayé yín lónìí ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú fagilé. Mọ́mì, gbogbo àkọsílẹ̀ Sátánì lórí iṣẹ́ yín ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú ó yá fagilé. Ọlọ́run fẹ́ fagilé odi Jẹ́ríkò náà ló fi pe Jóṣúà ọmọ Núnì pé ó yá lọ. Ẹ yí ipò rẹ̀ ní ìgbà 7. Ẹ sì ṣe kíni, ẹ wá àwọn àlùfáà kí wọ́n mú ọ̀pá lọ́wọ́ láti lè ṣe kíni, láti lè yí ipò rẹ̀. Mọ́mì, Ọlọ́run tó ṣe síbẹ̀síbẹ̀ sí ń bẹ láàyè, àìkú ẹ̀sà ìdìbàjẹ́ ni. Lórúkọ Jésù, gbogbo ogun tí ẹ ń wò yẹn ẹ ò tún gbúrò rẹ̀ mọ́. Mọ́mì, dáàdì, bí ẹ ṣe ń ṣàmì yẹn ní orúkọ Jésù, mo lẹ́ ò ní gbúrò rẹ̀ mọ́. Gbogbo tó pe rẹ̀ ní orúkọ tó jẹ́ pé orúkọ tó pe rẹ̀ ní ogun, ẹ̀mí mọ́ ní orúkọ Jésù yẹ kó fagilé lórí ìrìn àjò ayé yín àti ìwàláàyè yín lọ́wọ́lọ́wọ́ yìí. Mọ́mì, lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú kó fagilé. Ẹ ò tún gbúrò ogun yẹn mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù. Mọ́mì, bí ẹ ṣe ń ṣe àmì yẹn náà ni kẹ́ ẹ máa ṣí àrọ̀ yìí, torí a fẹ́ pín ohun rere kan ayé yín. Mọ́mì, ọmọlọ́lá ẹ máa ṣí àrọ̀ yìí, bẹ́ẹ̀ la ṣe fẹ́ pín ohun rere wọ ilé yín, nítorí etí Ọlọ́run ò dí láti gbọ́ àròyé yín ní ọ̀sán yìí, yóò sì gbọ́ tẹ́ ó sì rí lẹ́tà ayọ̀ gbà. Orin kẹta náà ló ń kọ báyìí wípé ó ní yìnyín yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà, yìnyín yẹ Ọlọ́run alágbára gíga, ọba tó mú lè ríṣẹ́, ògo yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn ògo tẹ́ fi fún Ọlọ́run yóò tẹ́wọ́ gbà lọ́wọ́ yín. Ẹ̀rí tẹ́lẹ̀ yìn Ọlọ́run lé lórí ni. Ọba tó ń gbọ́ àdúrà yóò fún yín ní èsì àdúrà, torí pé ó dandan kẹ́ ẹ kó àjọ àdúrà kí ọdún ìkó tó parí. Mọ́mì, lórúkọ Jésù, mo lẹ́kọ̀ọ́ àjọ àdúrà èyí tẹ́ ẹ ti ń gbà tipẹ́tipẹ́, ẹ ó kó ní ọdún yìí. Ó yẹ fún Ọlọ́run láti jẹ́ kẹ́ ẹ kó àjọ àdúrà yẹn. Lórúkọ Jésù, ẹ ó sì kó àjọ àdúrà. Mọ́mì, dáàdì, bí ẹ ṣe ń ṣàmìyàn, mo lẹ́kọ̀ọ́ àjọ àdúrà, nítorí ohun tó yẹ yín ayé yín ní orúkọ Jésù ọ̀tọ̀ ò ní fi pọ́n yín lójúmọ́. Orin èèyàn èyí tó fi wó odi Jẹ́ríkò làwa náà ti kọ yẹn. Bí a ṣe wá kọ sí Ọlọ́run, ó dandan kí Jẹ́ríkò ayé wa kó ṣe kíni, kó wó ti ìpìlẹ̀. Èmi ò mọ Jẹ́ríkò yín,
nípa Jẹ́ríkò ayé wa la fẹ́ mọ wá gbàdúrà sí báyìí. dádì ẹ ò ní obìnrin rere nílé, odi Jẹ́ríkò tìyín nìyẹn. ẹ já sọ fún Ọlọ́run, ẹ mọ́ ṣàánú fún mi. gbogbo àwọn obìnrin ẹlẹ́tàn tí mò ń bọ́ sí lọ́wọ́ yìí, Ọlọ́run odi Jẹ́ríkò ló jẹ́ nínú ìrìn àjò ayé mi, ó yá já ayé mi gbà kó lọ́wọ́ ẹ gbàdúrà. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. odi Jẹ́ríkò obìnrin tẹ̀ ń bọ́ sí lọ́wọ́ yẹn dádì, lónìí ní orúkọ Jésù kó já ayé yín gbà kúrò. Ọlọ́run májẹ̀mú kó já ayé yín gbà kúrò. ọba àwọn ọba mo ní kó já ayé yín gbà kúrò. ẹ ò ní bọ́ sọ́wọ́ ẹlẹ́tàn mọ́. bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. mọ́mí ẹ̀yin náà jẹ́ ká gbàdúrà yìí. àfi àwọn tí ó kàn gbowó tí wọ́n sì ṣe kéne, tí wọ́n yóò jẹ, tí wọ́n yóò mu, tí wọ́n sì lọ kóònù ayé yín. odi Jẹ́ríkò ti yín nìyẹn. torí ẹ̀tọ́ ni láti ní obìnrin, láti ní adé tiẹ̀ lórí. ẹ já sọ fún Ọlọ́run, ẹ mọ́ gbà mí lọ́wọ́ ẹlẹ́tàn ọkùnrin. Ọlọ́run odi Jẹ́ríkò ayé tèmi ní ẹ̀tọ́ ọkùnrin. ẹ̀yin lẹ́ sọ bẹ́ẹ̀ fọlọ́run. ẹ̀tọ́ ọkùnrin tẹ́ ẹ bá sí lọ́wọ́ yẹn, ó yá kó já ayé yín gbàkú lọ́wọ́ rẹ̀. Olúwa kó fún yín àti yín gbàdúrà yìí. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. ẹlẹ́tàn ọkùnrin èyí tẹ́ ẹ bá sí lọ́wọ́ yẹn, ní orúkọ Jésù, Olúwa kó já ayé yín gbà. ó yá kó já gbà, ó yá kó já gbà. kẹ́ ẹ kó lọ́wọ́ ẹlẹ́tàn ọkùnrin yẹn. kọ́lọ́ ẹlẹ́tàn ọkùnrin yẹn kó jìnnà sí ayé yín. kẹ́ ẹ bọ́ sí ọwọ́ ènìyàn gidi. bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. a wá lọ sọ fún Ọlọ́run, ẹ pé sí báyìí ní ẹ̀yìn bó ti wù kí báyìí ṣe tó, òun náà máa ṣe kí ni, wọ́n yìí máa padà ní adé lórí ni. ẹ jẹ́ sọ fọlọ́run, báyìí ní ní tòótọ́, ẹ̀mí mọ́ gbà mí ní ìgbà tí n bá fẹ́ mú mọ́jẹ̀ mú ẹlẹ́tàn. Ọlọ́run ṣàánú fún mi. odi Jẹ́ríkò ọkùnrin láti ṣe kí ni, láti má mú ẹlẹ́tàn lọ́wọ́. Ọlọ́run má jẹ́ bọ́ sí ọwọ́ ẹlẹ́tàn obìnrin. gbogbo tọ́jú odi Jẹ́ríkò ní ẹlẹ́tàn obìnrin, má jẹ́ ó bọ́ sí mi lọ́wọ́. ìgbàdúrà bẹ́ẹ̀. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. ọkùnrin ní tòótọ́, gbogbo tí ń jẹ́ ẹlẹ́tàn obìnrin, Olúwa kó já ayé yín gbà. bàbá kó já gbà, ọmọ kó já gbà, ẹ̀mọ́ kó já gbà. lónìí ní orúkọ Jésù, ìhà yín lẹ́ ò mú. bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. bẹ́ẹ̀ ni àwọn obìnrin náà gbọ́dọ̀ gba àdúrà yìí. bọ́kùnrin ṣe gbà náà láṣẹ sọ fọ́lọ́run, ẹlẹ́tàn ọkùnrin, ẹlẹ́tàn obìnrin, Olúwa já ayé mi gbà kó lọ́wọ́ rẹ̀. gbàdúrà yìí. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. ẹlẹ́tàn ọkùnrin, ẹlẹ́tàn obìnrin, ó yá kó já ayé yín gbà, kó já gbà, kó já gbà ní orúkọ Jésù. kẹ́ ẹ bọ́ sọ́wọ́ ènìyàn gidi. bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Jẹ́ríkò tí náà láti fi bú yẹn. Jẹ́ríkò tẹ́ ń sọ fún mi ní pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe fún àwọn ènìyàn tó bẹ́ẹ̀ ṣe ń ṣoore tó ẹ̀yin òró oore gbà. tó bá kiri kí wọ́n tún ṣe yín lóore, wọ́n ò tún kọjú ìjà sí yín ni. Jẹ́ríkò ni wọ́n sọ di Jẹ́ríkò sínú ayé yín ni. bẹ́ẹ̀ ni mọ́mì, dádì mi, bẹ́ẹ̀ ni wọ́n sọ di odi Jẹ́ríkò sínú ayé yín ni dádì mi. ẹ mọ̀ ṣe wọ́n láàánú, ṣùgbọ́n káwọn náà ṣe yín láàánú gbọ̀ bá kù díẹ̀ káàtó, wọ́n ò kọjú ìjà sí yín tàbí wọ́n sọ yín dọ̀tá wọn. àmín ni wọ́n wá sọ́dọ̀ odi Jẹ́ríkò sínú ayé yín. ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run ṣàánú fún mi. bẹ́ẹ̀ mi náà ṣe ṣàánú fún àwọn ènìyàn. kí ló tó wáyà bí odi Jẹ́ríkò tó máa rí nínú ara mi. àsìkò tó yẹ wọ́n ṣe mí lóore, tó yẹ wọ́n ṣe mí láàánú, kọjá pé ìpàtẹ́mi náà ti ṣe wọ́n lóore rí. wọn ò ní fi ibi sú èmi náà mọ́. àwọn náà ó lè ràn mí lọ́wọ́, ó lè ṣoore fún mi. odi Jẹ́ríkò ló jẹ́ nínú ìrìn àjò ayé yín. Olúwa kó já ayé yín gbà kó lọ́wọ́ rẹ̀. ẹ gbàdúrà yẹn, ẹ gbà dáadáa, ẹ gbàdúrà yìí. odi Jẹ́ríkò ni ìmọ̀ ni wọ́n mọ̀ọ́mọ̀ sọ́dọ̀ Jẹ́ríkò sínú ayé yín. mọ́mì, dádì, ní orúkọ Jésù, ọwọ́ ilé ìfìmọ̀ gbẹ̀tọ̀ yín. ẹlẹ́lẹ́ni ò ní jẹ èrè yín mọ́, ẹlẹ́lẹ́ni ò ní gbẹ̀tọ̀ yín mọ́, ẹ fọwọ́ yín gbẹ̀tọ̀ yín. bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. mọ́mì, ní odi Jẹ́ríkò tàwọn ní pé àwọn fẹ́ gbàwé ọmọ onílùú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò fún àwọn. gbogbo àwọn yòókù àwọn táwọn jọ lọ síbẹ̀ ni wọ́n ń fún. ẹ já sọ fọ́lọ́run, Ọlọ́run má jẹ̀mú. kí la ń tá yẹ́rò tí wọ́n fi sọ́dọ̀ odi Jẹ́ríkò sínú ayé mi, tó yẹ gbogbo àwọn yòókù tí ń gbàwé ọmọ onílùú.
ẹ ní ìlú orílẹ̀-èdè tẹ́ wà yẹn náà ni ìwé tó yẹ kẹ́ ẹ gbà tẹ́ẹ̀fì lè máa rìn bó ṣe yẹ kẹ́ ẹ máa rìn tẹ́ẹ̀ ní máa gọ kiri mọ́ ẹ̀yin náà lẹ́ ń gọ káàkiri lónìí ní orúkọ Jésù ẹ ò ní gọ káàkiri mọ́ odi Jẹ́ríkò yẹn tí wọ́n fi fún yín nínú ìwé nílùú tí ẹ wà yẹn ní orúkọ Jésù odi Jẹ́ríkò yẹn yóò wó palẹ̀ lónìí ẹ ò ní gbúrò rẹ̀ mọ́ ẹ̀yin náà ó jèrè ìlú yẹn ẹ gbọ́dọ̀ jèrè ìlú yẹn ni mọ́mì èrè ìlú yẹn tọ́ sí yín ẹ ó sì jẹ́ lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù Ọlọ́run májẹ̀mú lórí odi Jẹ́ríkò láti gbàdúrà léyẹn ní orúkọ Jésù odi Jẹ́ríkò ayé wa má jẹ́ gbúrò rẹ̀ mọ́ ọba àwọn ọba kó fi wá lọ́kàn balẹ̀ mọ́mì dádì Olúwa yóò fi yín lọ́kàn balẹ̀ odi Jẹ́ríkò yẹn ní gbúrò rẹ̀ mọ́ ẹ ó yìn Ọlọ́run bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù ọ wà lọ sọ fún Ọlọ́run ẹ já sọ fún Ọlọ́run ẹ má gbà mí lọ́wọ́ agun atúnidá ẹ̀mí Ọlọ́run lórí ká gbàdúrà yìí ẹ̀mí Ọlọ́run gbà mí lọ́wọ́ agun atúnidá ogun atúnidá tó jẹ́ pé nígbà tí ayé èèyàn bá fẹ́ ní ìsinmi ogun atúnidá nígbà tí ayé èèyàn bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ ogun atúnidá nígbà tí a bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ lórí ìrìn àjò ayé wa wọ́n tún gbé nǹkan mìíràn wá tó jẹ́ pé ẹni tí èèyàn ti ń wù tẹ́lẹ̀ kò ní wù mọ́ mọ́mí ẹ lọ́rọ̀ yẹn bá yín wí ẹ máa wò pé kí ló wá dé kí náà ni mo ṣe fún ohun tá a sọ kò tí ì tó ìjà rárá wọ́n sì sáyìí sí agídí débi pé wọ́n bẹ́ẹ̀ kò gbọ́ ẹ̀mí atúnidá ló ti tún ìṣẹ̀dá yín dá òun sì ti rí i dádì arábìnrin yẹn ti rí ni nígbà tó jẹ́ pé ogun atúnidá ti dá kí ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tó tó ìjà bí èyí tí a wá sọ́sọ́sọ́ tí ò tán lẹ̀ mọ́ Olúwa jẹ́ ayé yín pẹ̀lú ogun atúnidá gbogbo ẹ̀mí atúnidá tún ìṣẹ̀dá ayé ẹni túnṣe sí ìmíràn tí ò dáa ní òní ní orúkọ Jésù Olúwa kó jẹ́ ayé yín gbàdúrà yìí orúkọ Jésù agbára ńlá Jésù agbára ga Jésù gbogbo ẹ̀mí atúnidá tí wọ́n lè láwọn ó tún ìṣẹ̀dá yín dá yìí àbí tí wọ́n tún ìṣẹ̀dá yín dá ṣùgbọ́n tó wá dàbí wàhálà sínú ayé yín àwọn tó ti nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀ tí wọ́n wà nífẹ̀ẹ́ mọ́ èyí tó jẹ́ pé kànáà bẹ́ẹ̀ wọ́n ń kọjú ìjà sí yín ni ní orúkọ Jésù Olúwa kó gbàgbára lọ́wọ́ wọn gbogbo ogun atúnidá yín ní orúkọ Jésù Olúwa kó jẹ́ ayé yín gbà kúrò lọ́wọ́ ẹ̀ gbogbo ẹ̀mí atúnidá tó ń bẹ nínú ìṣẹ̀dá yín ó yá kó pẹ̀rẹ̀ sí pòórá orúkọ Jésù yóò pòórá kó nu ayé yín ọwọ́ ni ìmọ̀ ni ní orúkọ Jésù ẹ̀ ò ní gbúrò rẹ̀ mọ́ ọkàn yín yóò sì balẹ̀ ẹ ó yin Ọlọ́run Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù ẹ wá lọ sọ fún Ọlọ́run Olúwa jẹ́ ayé mi gbà lọ́wọ́ ogun afàkókò ẹni ṣòfò àdúrà yẹn jẹ́ mọ́ yín dádì bẹ́ẹ̀ ni torí tí wọ́n bá sọ pé ti bímọ mẹ́rin márùn-ún wọn ò ní kí yín kúṣẹ́ mà wọn ò ní sọ pé ẹ kúṣẹ́ ṣùgbọ́n ogun afàkókò ẹni ṣòfò yìí wá ń kọ́ ogun afàkókò ẹni ṣòfò dànù yìí ń kọ́ tó yẹ pé gbogbo tó yẹ kọ́ ẹ ti ṣe ẹ tí ì ṣe Ọlọ́run gbà mí ẹ porúkọ Jésù nígbà mẹ́ta ẹ wá pẹ́ mi mọ́ nígbà kan tó gbogbo ẹ̀mí afàkókò ẹni ṣòfò Olúwa yà mí yà bàbá yà mí yà ẹ̀mí mọ́jà ayé mi gbà lọ́wọ́ ogun afàkókò ẹni ṣòfò ẹ gbàdúrà yìí orúkọ Jésù agbára ńlá Jésù ọ̀gbẹ́ga Jésù ẹ̀mí mímọ́ o gbogbo ogun afàkókò ẹni ṣòfò gbogbo ogun afàkókò ẹni wéṣì dànù ní orúkọ Jésù Olúwa kó já ayé yín gbà ẹ̀mí mọ́ lónìí ní orúkọ Jésù gbogbo ogun afàkókò ẹni ṣòfò lórí ìrìn àjò ayé bàbá tí mò ń wò yìí lórí ìrìn àjò ayé mọ̀mọ́ tí mò ń wò yìí lórí brọ́dà àti sísítà ogun àmúbọ̀ yẹn tó jẹ́ ogun afàkókò ẹni ṣòfò yìí lónìí ní orúkọ Jésù ẹ̀ tún gbúrò rẹ̀ mọ́ gbogbo ogun tó lòun ò wéṣì ọjọ́ ayé yẹn lónìí ní orúkọ Jésù ẹ̀ tún gbúrò rẹ̀ mọ́ dádì lónìí ní orúkọ Jésù múlẹ̀ ní gbúrò rẹ̀ mọ́ gbogbo ẹ̀mí tó lòun ò fàkókò yìí ṣòfò dànù yẹn ẹ rí ẹ wo obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn wọ́n mọ̀ọ́mọ̀ gbé ìsun ẹ̀jẹ̀ yẹn wá sínú ayé rẹ̀ láti fàkókò rẹ̀ ṣòfò ni nítorí pé a gbọ́ nínú ìtàn àsìkà nínú Bíbélì pé ó ti funfun kódò ó ti ń tẹ̀ ní pé bí ẹ̀jẹ̀ ṣe ń dà lára rẹ̀ yìí ó ti mú báò tó ti tẹ̀ kọ́rọ́dọ́ ogun afàkókò ẹni ṣòfò nìyẹn Ọlọ́run májẹ̀mú yóò já ayé yín gbà lọ́sàn yìí
gbogbo ogun tó lòun fà àkókò yìí ṣòfò yẹn mọ́mì lónìí ní orúkọ Jésù Olúwa yóò já ayé yín gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ogun tó lòun fà àkókò yìí ṣòfò ní orúkọ Jésù Ọlọ́run májẹ̀mú yá kó já ayé yín gbà, kò ní fà àkókò yìí ṣòfò mọ́. Dádì mọ́mì mo ní òníráyè inú ayé yín mọ́. Brọ́dà sísítà mo ní kò ní ráyè yín lò mọ́, kò ní ráyè yín lò fún nǹkan kan mọ́. Lónìí ní orúkọ Jésù yóò gbèrè tìjú ni. Gbogbo àkókò ẹni ṣòfò yẹn nínú ayé yín ẹ̀ tún gbúrò rẹ̀ mọ́. Ayé yín yóò ròyìn ògo Ọlọ́run ńlá, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run ní ká gbé ohùn àdúrà yẹn sókè ní ìgbà mẹ́ta, torí bí a ṣe gbàdúrà yẹn mo rí pé wà ní afraid ni. Àwa náà ẹ jẹ́ ká ṣe àmì dáadáa, ẹ jẹ́ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta sẹ́. Àbí bẹ́ẹ̀ ṣe wọ ipò tẹ́ wà ṣó ti tẹ́ yín lọ́rùn ni? Ṣé ipò tẹ́ wà ṣé ẹ ti fẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ṣàmì dáadáa, ẹ jẹ́ ṣe àmì ní àṣẹ àdúrà fún onígbàgbọ́. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run ní ìgbà kejì sẹ́. Gbogbo ogun tó ní ọjọ́ orí ayé mi, ọjọ́ ayé mi òun yóò lò nílò omi òjò ni, òun yóò lò waste débi wípé ìrìn àjò ayé mi ò ní ìtumọ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run Olúwa já ayé mi gbà ní ọ̀sán yìí. Gbogbo ẹ̀mí kẹ́mẹ́ èyí tí ò lè ròyìn ògo Ọlọ́run, tí ò lè sọ̀rọ̀ ògo Ọlọ́run, ṣùgbọ́n tó wá pèrè ní ẹ̀mí afàkókò ayé ẹni ṣòfò, lónìí ní orúkọ Jésù yá kó fa ayé yín sílẹ̀ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ẹ̀mí mímọ́ o. Gbogbo ogun afàkókò ayé ẹni ṣòfò, gbogbo ogun afàkókò ẹni waste dànù, lónìí ní orúkọ Jésù Ọlọ́run májẹ̀mú yá kó já ayé yín gbà. Dádì mọ́mì lónìí ní orúkọ Jésù yóò já ayé yín gbà. Brọ́dà sísítà mo ní yóò já ayé yín gbà. Lónìí ní orúkọ Jésù kò ní wọnú ayé yín mọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run mo náà ní gbúrò rẹ̀ mọ́. Lórúkọ Jésù àtún gbúrò ẹnu ayé wa mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run ìkan tó kù nínú àdúrà yẹn rèé. Ẹ jẹ́ ká gbà dáadáa. Ẹlòmíràn ń ṣiṣẹ́ kódò ń tu owó jọ, ẹlòmíràn ń kó èrè owó jọ tó dẹ̀ jẹ́ kápítà owó gidigidi, ṣùgbọ́n kí ló fi ń ṣe? Báwo ló ṣe ń ná? Ṣé kìí ṣe pé ńgbà tí o bá ti ní ìfọ̀kànbalẹ̀ pé mo ṣe fẹ́ ná owó ẹ̀ lóṣù yìí rèé, èyí tí mo fẹ́ gbà lọ́dún yìí tí mo fẹ́ fi ṣe lọ́dún yìí rèé? Ṣé ṣe pé báyà àgbà àsìkò ìgbà náà ni wọ́n gbé ìdààmú àti ìfòró débí láti lè wéṣẹ̀ sí ojú ọ̀nà yẹn? Ẹ̀mí àfàkókò ẹni ṣòfò ní kí èèyàn mọ́ sáti ẹ̀ ní pàtó nǹkan wípé tó ṣe rèé. Ìgbà kẹta tá a fẹ́ gbàdúrà yẹn rèé, nítorí àdúrà yẹn ti lọ sí òkè dáadáa, ṣùgbọ́n ẹ jẹ́ kó òtẹ́ Ọlọ́run alààyè kó lù dáadáa fún wa. Ẹ jẹ́ gbàdúrà yìí, ẹ jẹ́ sọ fọ́lọ́run ní ìgbà kẹta. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, èmi lágbájá ọmọ lágbájá lẹ́ sọ fún Ọlọ́run já ayé mi gbà lọ́wọ́ ogun yìí. Gbogbo ogun tó ní ìrìn àjò ayé mi òun yóò ṣàwẹ́sì ẹni. Ó lóun ó sọ di ejò tó kọjá lórí àpáta ṣùgbọ́n tá ò rí pàṣẹ ìkọjá rẹ̀. Gbogbo àfàkókò ẹni ṣòfò tó ń bá mi rìn ìrìn àjò yìí, èyí tó ń tú owó ká lọ́wọ́ mi, èyí tó ń bọwọ́ jẹ́ mọ́ mi lọ́wọ́, lónìí ní orúkọ Jésù ní ọ̀sẹ̀ ó yá já ayé mi gbà kọ́mọ́ kí ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Gbogbo ẹ̀mí tó lòun ó fa àkókò mi ṣòfò dànù, gbogbo ọkàn tó lòun ó fi àkókò mi ṣòfò dànù, gbogbo ènìyàn lára tó lòun ó fi àkókò mi ṣòfò dànù, gbogbo ogun tó pẹ̀rẹ̀ ní ogun pé a fa àkókò ẹni ṣòfò lórúkọ ọ̀hún, lónìí ní orúkọ Jésù ó yá kó fa ayé yín sílẹ̀. Mọ́mì lónìí kó fa ayé yín sílẹ̀. Mọ́mì lónìí lórúkọ Jésù kó fi ayé yín sílẹ̀. Ẹ ò tún gbúrò ogun yẹn mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yẹ kó fàṣẹ dá wa lóhùn. Ọba àwọn ọba yẹ kó máa fò òǹtẹ̀ lù ú, òǹtẹ̀ ọ̀run lórúkọ Jésù yẹ kó fi lù ú fún wa. Gbogbo ẹ̀mí àfàkókò ẹni ṣòfò ní orúkọ Jésù kó má ṣe ráyè nù ayé wa mọ́. Mọ́mì dáàdì ní orúkọ Jésù ayé yín yóò ròyìn ògo Ọlọ́run. Dáàdì mi, mọ́mì, brọ́dà, sísà, ayé wa yóò ròyìn ògo Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín àmín
àmín lórúkọ Jésù. Àdúrà kejì nìyẹn, ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run nínú àdúrà kẹta là ń lọ, méje péré lélẹ́yìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, á rí pé oṣù yìí ó tún ti ń lọ, ó ń lọ tiẹ̀ náà, ó ń lọ tiẹ̀ kò dúró de anybody. Oṣù karùn-ún la tún ti wà yìí, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, bọ́dún yìí ò bá ní pín àwọn kan, àdúrà méje péré ni mo fẹ́ gbà yín. Bọ́dún yìí ò bá ní pín àwọn kan, ẹ̀mí má jẹ́ kó pè mí. Bọ́dún yìí ò bá ní pín àwọn kan, Ọlọ́run má jẹ̀mú yá jẹ́ kó pè mí. Ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Bọ́dún yìí ò bá ní pín àwọn kan, tí ò bá ní pín àwọn mìíràn, èmi mú ọba tó pọ̀ nípa àti agbára, ó yá jẹ́ ó pè mí lágbájá. Ẹ fọwọ́ sọ igbá ìyá yín ni Olúwa jẹ́ ó pè mí. Bọ́dún yìí ò bá ní pín àwọn kan, Olúwa jẹ́ ó pè mí. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Bọ́dún yìí ò bá ní pín àwọn kan, lórúkọ Jésù, Olúwa jẹ́ ó pè mí. Bàbá yóò pè yín mọ́mì. Bí ẹ ṣe fọ ẹ̀ka igbá ìyá yín yẹn, dáàdì mo ní yóò pè yín. Ọdún yìí gbọ́dọ̀ pè yín ni, nítorí pé kí ni? Ọdún pípẹ́ ògo Ọlọ́run alààyè ni yóò jẹ́ nínú ayé tiyín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mẹ́fà ni àdúrà kù. Nínú mẹ́fà yẹn ẹ̀kan rẹ̀ nínú rẹ̀ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ta lẹni tó lò fún mi? Ẹ ń pẹ́ ti di mílíọ̀nìà, owó ètò lówó dádì, mọ́mì mi, owó ètò lówó. Ṣùgbọ́n ẹnìkan lọ́lọ́run yóò lò fún yàn láti mú, yóò tún ní nǹkan kan tí tó ń dùn yín tó jẹ́ pé yàtọ̀ sí owó ni. Ta lẹni tó lò fún mi fún ohun tí mò ń pòǹgbẹ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, èyí tí ó sì fún mi ní ìtura lórí rẹ̀. Ta lẹni tó lò fún mi tó jẹ́ pé ohun tí mò ń pòǹgbẹ yàtọ̀ sí pé mo lówó lọ́wọ́. Ẹ̀yin pé ẹ̀ tí di mílíọ̀nìà, bẹ́ẹ̀ tí di mílíọ̀nìà, ṣùgbọ́n lórí tí ẹ̀ ń pòǹgbẹ yẹn, ẹ̀yin náà ń pòǹgbẹ nǹkan. Lórí tẹ́ ń pòǹgbẹ yẹn, ta lẹni tó fẹ́ rán sí mi, èyí tí ó ràn mí lọ́wọ́ lórí tí mò ń pòǹgbẹ lé lórí yìí. Ta lẹni tó fẹ́ rán sí mi lórí tí mò ń wá yìí. Ta lẹni tó fẹ́ rán sí mi lórí tó ń bà mí ní jẹ́, bà mí lọ́kàn jẹ́ yìí. Ọlọ́run má jẹ̀mú yá rán sínú ayé mi. Ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ta lọ Ọlọ́run fẹ́ rán sínú ayé yín, èyí tí ó mú yín kúrò ní aṣálẹ̀ tí ẹ wà yìí, èyí tó jẹ́ pé tẹ́ ń pòǹgbẹ yẹn gangan, èyí tẹ́ fẹ́ yẹn gangan ní oore tẹ́ ń béèrè yẹn, èyí tí ó ṣe fún yín tí ò sì ní ìrègùn nínú, èyí tí ó ṣe fún yín tí ò ní kọmitì nínú. Torí àwọn oore kan wà débi pé ẹ já pé àwọn kọmitì jọ ìgbà bá ṣe tán á wà fún ọ lábọ̀. Oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọmitì nínú, ní orúkọ Jésù Olúwa kó ṣe fún yín. Mọ́mì, ẹ gbàgbọ́, oore tí ò ní ìgbìmọ̀ lórí tẹ́ ń béèrè yẹn, ẹni tọ́lọ́run yóò lò fún yín, èyí tí ò ní ìgbìmọ̀ débi pé yóò ní àtakò, lórúkọ Jésù Olúwa yóò rán sínú ayé yín. Òrùgbọ́n tó ń gbé yín yẹn gangan, òrùgbọ́n tẹ́ ń béèrè yẹn gangan, tẹ́ ẹ fẹ́ yẹn gan, tẹ́ ń béèrè tó jẹ́ pé ẹ̀ ń wá, tó jẹ́ pé ó ti pẹ́ tẹ́ ẹ ti ń béèrè fún. Èmi ò mọ̀, ẹ̀yin mọ̀, bẹ́ẹ̀ sì ṣe ń ro ohun yẹn nínú ọkàn yín yẹn. Mọ́mì, lórúkọ Jésù Olúwa yóò dá yín lóhùn. Mọ́mì, dádì mi, wọn lọ́lọ́run má jẹ̀mú yóò dá yín lóhùn lórí tẹ́ ń rò tó jẹ́ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn yín, ṣùgbọ́n tẹ́ ń bẹ̀ fún àánú fún, tẹ́ ń pè fún àánú fún láti ọwọ́ ènìyàn kan. Lórúkọ Jésù ẹ ó rí àánú gbà, ojú àánú rere Ọlọ́run yóò wá yín rí. Mo ní oore tẹ́ ń béèrè, ibi tẹ́ ń béèrè oore sí yẹn yóò tẹ̀ yín lọ́wọ́, ẹ fò fáyọ̀ fún un. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. 5 nínú ẹ̀ka rèé, 5 ló kù. Ìkan rèé nínú àdúrà náà, ẹ já lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run ò jẹ́ ayé mi gbà lọ́wọ́ ogun ìdílé. Ẹ ní ogun ìdílé, ìrọ̀lẹ́ pa mọ́mì. Dádì, ẹ̀yin náà mọ̀ pé ogun ìdílé yẹn ń bá yín fínra lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n Olúwa sọ pé kẹ́ ẹ sọ fún òun lọ́sẹ̀ tẹ́ bá fẹnu sọ, òun ó já ayé yín gbà. Ọlọ́run má jẹ̀mú, ẹ ó sọ fọ́lọ́run ní Olúwa kó já ayé yín gbà lọ́wọ́ ogun ìdílé yẹn. Gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù, lọ́wọ́ ogun ìdílé yẹn. Bàbá màmá ní orúkọ Jésù Olúwa yóò já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn. Gbogbo tí wọ́n fi ń ṣe mọ́nítọ́rìn lórí ìrìn àjò ayé ní orúkọ Jésù ò ní ráyè ń bẹ̀ mọ́. Ogun ìdílé yẹn ní orúkọ Jésù kò ní rí fi ayé yín ṣe mọ́.
bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Nínú mẹ́rin kan rè nínú ẹ̀ a lọ sọ fún Ọlọ́run ẹ̀mí mọ́ o Olúwa iṣẹ́ mi tó ti kú yìí Olúwa jí dìde. Èmi ò mọ iṣẹ́ yín ẹ̀yin gan lẹ mọ iṣẹ́ tẹ̀ ń ṣe ṣùgbọ́n ti fi ń bú yín pé ẹ̀rí ó tún ti fẹ́ gbé lẹ̀ ó tún ti fẹ́ gbéṣẹ́ míì ṣùgbọ́n sẹ́tẹ̀ ẹ ti ń ṣe tẹ́ àwọn èèyàn ti ń lé ògo lé lórí pé iṣẹ́ lágbájá búyọ yẹn ṣùgbọ́n tẹ́ ẹ wá rí pé sẹ́yìn ti ń rìfáàsì kò mọ ní bó ṣe rí tẹ́lẹ̀ mọ́. Ọlọ́run májẹ̀mú Olúwa gbà mí lọ́wọ́ ogun tó lọ́wọ́ ba iṣẹ́ mi jẹ́ iṣẹ́ mi tó ń kú tó ń tò gbé yẹn Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹni tó lọ́wọ́ ba iṣẹ́ mi jẹ́ gbàdúrà yìí orúkọ Jésù agbára Jésù agbára Jésù. Ọlọ́run májẹ̀mú yóò já ayé yín gbà lọ́wọ́ ogun tó lọ́wọ́ ba iṣẹ́ yín jẹ́ yẹn iṣẹ́ tẹ́ ẹ ní ìfọ̀kànbalẹ̀ lé lórí ṣùgbọ́n tẹ́lẹ̀ wọ́n fi dààmú yín àwọn fi fòró yín yẹn lónìí ní orúkọ Jésù Olúwa yóò já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Nínú mẹ́ta tó kù ìkan rèé ẹ já sọ fún Ọlọ́run ẹ̀mí mọ́ gbà mí lọ́wọ́ ogun atúnidá ẹ̀rí pa àgbàdo yẹn lẹ́ẹ̀kan ó tún wá ní ẹ̀rí ẹni tó ti ń lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin kò lè ṣe mọ́ wọ́n ti tún dá wọ́n sì lè dá padà ẹ̀mí mọ́ gbà mí lọ́wọ́ ogun atúnidá ogun tó tún yín dá yẹn ní orúkọ Jésù Olúwa yóò gba ayé yín kúrò lọ́wọ́ wọn ẹ gbàdúrà yìí orúkọ Jésù agbára ńlá Jésù agbára ga Jésù ẹ̀mí atúnidá yìí sínú ayé yín tí wọ́n tún yín mọ yàtọ̀ sí bọ́lọ́run ṣe dá yín sínú ayé lórúkọ Jésù Olúwa yóò gba ayé yín kúrò lọ́wọ́ wọn gbogbo ẹ̀mí atúnidá yìí ní orúkọ Jésù wọ́n gbèrè tìjú Olúwa yóò tún ayé yín mọ padà yóò tún ṣe gbogbo ibi tó fẹ́ àtúnṣe ní orúkọ Jésù Olúwa kó wọ ọbẹ̀ lọ ó yá kó tún ṣe Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Méjì tó kù ẹ jẹ́ ká lọ sọ fún Ọlọ́run ẹ̀mí mọ́ o Olúwa jẹ́ àwọn ọmọ mi ó bó lóore pàdé ẹ rí ó ṣe pàtàkì fún wa àwọn òbí Ọlọ́run má jẹ̀mú àwọn ọmọ yín yẹn tó bá bó lóore pàdé kèé tí ì ju wọ́n ní pápá bá tún kan apá bá kún ìtàn yìí tó há ni Ọlọ́run gbà mí jẹ́ àwọn ọmọ mi ó bó lóore aláàánú pàdé olóore aláàánú èyí tí ó mú àwọn tó kù nínú aṣálẹ̀ tí ó gbà àánú dìde fáwọn ọmọ mi Ọlọ́run gbé pàdé wọn ẹ gbàdúrà yìí orúkọ Jésù agbára ńlá Jésù agbára ga Jésù. Ọlọ́run má jẹ̀mọ́ àwọn ọmọ mi Ọlọ́run gbólóore aláàánú ńlá pàdé wọn ẹ sọ fọ́lọ́run olóore aláàánú ńlá èyí tí mú ìpọ́njú kọ́ nínú ayé àwọn ọmọ yín ó yá kó gbé pàdé wọn ó yá kó gbé pàdé wọn ọkùnrin kóró lóore obìnrin kóró lóore ọmọdé wọn kóró lóore àgbàlagbà wọn kí wọ́n bá láàánú pàdé bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Àdúrà kan tó kù rẹ̀ á lọ sọ fún Ọlọ́run ẹ̀mí má gbà mí ẹ rí pé àwọn àdúrà yìí wọ́n jọ bí ara wọn ẹ̀mí má gbà mí lọ́wọ́ ẹni tó lòun ó dà mí lágbònù ẹ mọ̀ pé kí ló ń jẹ́ àgbo oore tá a ti ṣe sílẹ̀ ní oore tá a ti lérò pé ó wúlò fún wa ṣùgbọ́n tí ìkà lòun ó dè wọ́n ó sàdánù sẹ́yìn pàwọ́ àwa fẹ́ lo nǹkan yẹn la fi ṣe sílẹ̀ Ọlọ́run má gbà fún èṣù àtàwọn àtikọ̀ wọn má jẹ́ wọ́n dà mí lágbònù kò sí tí wọ́n ṣe wọn á máa fọmọ dààmú òbí ẹ̀ wọ́n dà lágbònù náà nù Ọlọ́run gbà mí Ọlọ́run má jẹ̀mú gbà mí gbogbo ẹni tó lòun ó bà ayé mi jẹ́ tàbí bà ayé àwọn ọmọ mi jẹ́ Ọlọ́run má gbà fún mọ́ gbàdúrà yìí orúkọ Jésù agbára ńlá Jésù agbára ga Jésù. Ọlọ́run má gbà fún èṣù àti Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ láti bà ayé àwọn ọmọ mi jẹ́ má gbà fún wọn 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 lórúkọ Jésù. Èṣù àti ìkàmù òníráyè ìrànlọ́yà àwọn ọmọ yín bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Ọlọ́run má jẹ̀mú lórí àwọn ọmọ tá a gbàdúrà lé lórí Olúwa kó fàṣẹ dá wa lóhùn èṣù àti ṣẹ́wọ́ ìwọ̀n òníráyè inú ayé àwọn ọmọ wa ọkàn ayé ó sì balẹ̀ a ó yìn Ọlọ́run Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Mo sọ fún wa ní ìjẹ́jọ́ ẹ̀mí Ọlọ́run ní ká ṣe kíni kára pẹ̀fún ẹ má bínú ẹ̀mí Ọlọ́run ní kára pẹ̀fún ṣá ò gbàgbé lórí àwa tó jẹ́ pé bóyá ogun àìsàn kan ń bẹ nínú àgọ́ ara wa
ṣùgbọ́n tó ṣe kíni tó ní wá lára tàbí tó jẹ́ pé bí ẹsẹ̀ bí ọ̀pá tó jẹ́ pé ó ní wá lára tó jẹ́ pé a nídìí àti ṣe kíni láti lè máa fi iṣẹ́ yẹn wọ ibẹ̀. Wọ́n ní ara perfume olóòórùn dídùn ká sì ra góyà ìyẹn òróró. Wọ́n ní tá a bá lè wá èyí tí ṣe òrí Yorùbá ló ní òrí bàbá lè wá pé ká wá mẹ́tẹ̀ẹ̀ta jọ ṣáà ti wá ṣáà ti rí mẹ́tẹ̀ẹ̀ta fún àwa tá a ti rí. A ó mix ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ohun mẹ́tẹ̀ẹ̀ta yìí a ó mix ẹ̀ díẹ̀díẹ̀ perfume yẹn díẹ̀ wá ní o díẹ̀ kọ́kàn jẹ́ àṣẹ ni. A ó tú òróró yìí kúrò nínú ike rẹ̀ a ó dà sínú ike tí ọwọ́ wọ̀ dáadáa a ó da òrí yìí sí a ó fi perfume yìí sí olóòórùn dídùn yìí a ó fi sí. Ẹ jẹ́ ká mú gègé wa pẹ̀lú sáàmù tí mo ní máa fún wa tá ó kà sí tá a bá ti wá kà sí tá a wàá ro mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ dáradára fún ogun ojúgun orókún ẹ̀yìn fún ohun kankan tó ń dùn wá nínú àgọ́ ara wa a kàn máa fi iṣẹ́ ìwọ ni a máa fi pa á ní jẹ́ wíwọ́ a máa fi ra ibẹ̀ a máa fi ra ibẹ̀ a porúkọ Jésù sí ní ìgbà méje tó bá jẹ́ ọkùnrin ní ìgbà mẹ́sàn-án a máa fi wọ ibẹ̀. Jésù ṣàánú mi gbogbo ẹ̀ṣẹ̀ yìí mi fẹ́ mọ́ wọ́n jẹ́ ń di arúgbó ẹlẹ́ṣẹ̀ wọ́n jẹ́ sí òsọ mi darúgbó wọ́n jà pọ̀ sọ mi darúgbó wọ́n jẹ́ yín òsọ mi darúgbó tí ò ní lè jáde. Ẹ bá mi wo ìwé Matthew 8 ṣe ti bá mi kọ́ Matthew 8:12-13 ìwé Matthew 8 ẹjọ 12-13. Ẹ bá mi wo ìwé Sáàmù orin Dáfídì Sáàmù orin Dáfídì ẹ bá mi kà á ẹ bá mi ka 39 rẹ̀ ẹ sì wo 39 ẹ bá mi ka 80 àti ẹjọ rẹ̀ 7 and 8 39 7 and 8 39 7 and 8 ẹ̀ka ó di méjì 39 yẹn ní ìgbà kẹta ló sì kẹta tó jẹ́ sáàmù náà tuntun sì kẹta 39 náà látún lò 39 náà látún lò tí í ṣe sáàmù mẹ́tẹ̀ẹ̀ta tí mo ní máa fún wa lénìí Psalm 39 12 and 13 péré a ó tún kà sí lẹ́ẹ̀kan sí Matthew 8 a fẹ́ kà sínú ẹ̀ ni o nígbà tá a bá pọ̀ mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ tán Matthew 8:12 and 13 Matthew 8:12 and 13 orin Dáfídì 39 7 to 8 7 and 8 7 and 8 verses méjì náà ni kò ṣe wá wà lára ẹ bá ti ka 7 yẹn ka 8 sí verses méjì méjì ńlá kà sí 39 yẹn náà lẹ́ẹ̀kan sí 12 àti 13 péré 12 àti 13 péré òun náà látún kà sí ní ìgbà kẹta sáà mẹ́tẹ̀ẹ̀ta iná náà ni a ó dẹ̀ porúkọ Jésù ní ìgbà méje sí tó bá jẹ́ pé obìnrin ló ní iṣẹ́ yẹn yóò porúkọ Jésù sí ní ìgbà méje tó bá jẹ́ ọkùnrin ni yóò porúkọ Jésù sí ní ìgbà mẹ́sàn-án lórúkọ Jésù ogun àìsàn yẹn ogun ẹsẹ̀ dúdú yẹn a ò ní gbúrò rẹ̀ mọ́. Ẹni kí n tún sọ lẹ́ẹ̀kan sí mo ní fún ẹsẹ̀ ẹ̀yìn dúdú tó máa ń dùn wórí tó máa ń fọ́ wa yẹn fún gbogbo tó rìn káàkiri ara wa yẹn ní ìjẹ́jọ́ mo ní ká ti tọ́jú perfume sílẹ̀ fún mi òróró àti òrí bí àbá rí òrí bẹ́ẹ̀ bá rí òrí méjèèjì yẹn á ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run ni èyí méjì tẹ́ bá ti rí ńgbà náà èyí méjì tẹ́ bá ti rí ẹ lò ó yóò ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni èyí méjì tẹ́ bá ti rí yẹn lò ó yóò ṣiṣẹ́ ìbọ̀rọ̀ Ọlọ́run ni ìbáṣẹ látẹnu wòlíì wa ni
yóò darapọ̀ yóò ṣiṣẹ́. Mo ní ẹ bá mi ka Matthew 8:12-13 péré 2 verses ni. Mo ní ẹ bá mi lọ wo orin Dáfídì 39:7-8 verses méjì ló náà. Orin Dáfídì 39:7-8. Orin Dáfídì náà ní ìgbà kẹta 39 lẹ́ẹ̀kan sí 12-13 péré ẹ kà sí. Ẹ máa fi wọ́ ibi tó ń dùn yín yẹn lórúkọ Jésù. Ọlọ́run á gbọ́ ibẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo ní ọkùnrin ìgbà 9 ní ẹ pé orúkọ Jésù orúkọ Jésù orúkọ nígbà 9. Obìnrin orúkọ Jésù kẹmọ wá rò pọ̀ ẹ mọ́ fira lórúkọ Jésù. Gbogbo ogun àìsàn tó ń wọ́ kiri tó ń dùn yín lórúkọ àti ojúgun yẹn tó ń ro yín tó ń mórókun yín gbọ̀n yẹn ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà lórí ogun àwọn aláìsàn. Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ sáré gbàdúrà 3 péré. Ọlọ́run má fà àìsàn ṣe mí. Ẹ jẹ́ sọ fọ́lọ́run ni Ọlọ́run má fà àìsàn ṣe mí. Má jẹ́ ká àìsàn dè mí mọ́lẹ̀. Àìsàn tí sọ ní di arúgbó tí sọ ní di arúgbó ọ̀sán gan yìí. Má jẹ́ kí ọ̀tá fi ṣe mí. Má jẹ́ kí àìsàn ara má jẹ́ kó sọ mí di arúgbó ọ̀sán gan. Gbàdúrà yìí orúkọ Jésù orúkọ Jésù. Agbára ńlá Jésù agbára ga Jésù. Gbogbo àìsàn tí máa sọ yẹn di arúgbó ní ìgbà èwe ní orúkọ Jésù mo ní kò ní ṣe yín. Mọ́mì gbogbo ogun àìsàn yẹn Ọlọ́run májẹ̀mú yóò fi bú. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Lórí ogun àìsàn náà ni ẹ já sọ fún Ọlọ́run. Ẹ̀yin ìfọwọ́lé ibi tó ń dùn yín yẹn ogun àìsàn yìí níbi tí ẹ gbọ́wọ́lé tó ń dùn yín yẹn ẹ̀rù yà tó pẹ́ kó gbọ́rọ̀ Olúwa ẹ gbábẹ̀ gbọ́rọ̀ Olúwa. Ìwọ tó ń dùn mí níbi tí mo fọwọ́ kàn yìí gbọ́rọ̀ Olúwa. Ó yá fi ayé mi sílẹ̀. Mi ò fẹ́ kó dùn mí níbẹ̀ mọ́. Àdúrà orúkọ Jésù orúkọ Jésù. Agbára ńlá Jésù agbára ga Jésù. Níbi tí ẹ fọwọ́lé yẹn mọ́mì dáàdì níbi tí ẹ fọwọ́lé yẹn brọ́dà níbi tí ẹ fọwọ́lé yẹn sísítà níbi tí ẹ fọwọ́lé tẹ ló ń dùn yẹn Ọlọ́run májẹ̀mú lónìí ní orúkọ Jésù kó gbọ́rọ̀ Olúwa. Gbogbo ogun àìsàn tó ń bẹ níbẹ̀ ó yá kó gbọ́rọ̀ Olúwa. Ó yá kó fi ibẹ̀ sílẹ̀. Ó yá kó kúrò níbẹ̀ lónìí ní orúkọ Jésù ká ní ìwòsàn tó péye. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Àdúrà kẹta rèé ẹ já sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀sán tí wọ́n ṣe ń wá díkò dictionary láti lè máa ṣiṣẹ́ fún lórúkọ èyí tó ń bá ayé yín fínra yẹn ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀sán tí wọ́n ṣe ń wá orúkọ fún nínú dictionary nínú ayé mi Ọlọ́run má jẹ́ kókó fa ayé yín sílẹ̀ gbàdúrà yìí orúkọ Jésù orúkọ Jésù. Agbára ńlá Jésù agbára ga Jésù. Ogun tí wọ́n ṣe máa wọ orúkọ fún èyí tó lọ́wọ́ máa bá ayé yín fínra ní orúkọ Jésù. Ó yá kó fa ayé yín sílẹ̀. Ó yá kó fa ayé yín sílẹ̀ lónìí kó fa ayé yín sílẹ̀ lónìí kó fa ayé yín sílẹ̀. Mọ́mì ọkàn yín yóò balẹ̀ ẹ ò ní gbúrò àìsàn yẹn mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ọlọ́run má jẹ̀mú lórí ogun àìsàn yẹn Olúwa bá wí. Lórí ogun àìsàn nínú ayé mọ́mì dáàdì ó yá kó Olúwa kó bá wí. Ẹ ò ní gbúrò àìsàn yẹn mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbé omi wa. Bẹ́ẹ̀ ni ó kù ṣe omi báyẹn. Ẹ jẹ́ ká gbé omi wa. Ṣáà ti gbé orúkọ Jésù orúkọ Jésù. Agbára ńlá Jésù agbára gíga Jésù. Ọlọ́run májẹ̀mú yá wọ inú omi lọ. Mo fẹ́ kí ìwọ omi kó gbọ́rọ̀ Olúwa kó ṣiṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì sínú ayé mọ̀mọ́ tó gbé ọ lọ́wọ́ ẹ̀ lórí ogun ẹ̀sán tí wọ́n láwọn ò fẹ́ mọ́ yẹn. Ó yá kó pòórá nínú ayé wọn. Bí ẹ ṣe mú omi ní orúkọ Jésù ẹ ò ní gbúrò àìsàn yẹn mọ́. Ó yá kó lọ inú ìgbẹ́ kó lọ kẹ́ lọ yá dànù. Inú ìgbọ̀nsẹ̀ yín ni kó lọ sí. Ó yá kẹ́ yá dànù. Ó yá kó lọ sínú ilé ìtọ̀ yín. Ó yá kẹ́ yá dànù. Ogun ẹ̀sán yẹn mọ́mì lónìí ní orúkọ Jésù Ọlọ́run yóò bá wí. Ó yẹ mú omi yẹn. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run. Ẹ̀yin onílé iṣẹ́ ẹ̀yin oní ọ́fíìsì àti ilé ìtajà ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run má jẹ̀mú ó yá wọ inú omi yìí. Gbogbo ogun òkúta lórí ṣọ́ọ̀bù mi ó yá kó di ìfibú. Ní wákàtí ó yá kó di ìfibú ẹ gbàdúrà yìí orúkọ Jésù orúkọ Jésù. Agbára ńlá Jésù agbára ga Jésù. Gbogbo ogun òkúta lórí iṣẹ́ yín yẹn ní ọ́fíìsì yẹn ní orúkọ Jésù yá kó di ìfibú.
mọ́mí ẹ mọ̀ tà, àwọn èèyàn rere yóò lu ibi iṣẹ́ yín, wọ́n ó ṣe pọ̀ pẹ̀lú yín, wọ́n ó darapọ̀ mọ́ yín, wọn ò sì ní lè kúrò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Jẹ́ àgbà kan sí gbogbo àwọn tó jẹ́ pé ọ́fíìsì tó jẹ́ pé àwọn kọ́sítọ́mà bí àwọn físítọ̀ ni wọ́n máa ń béèrè tí wọ́n máa ń wọbẹ̀ tó sì jẹ́ físítọ̀ gidi, àwọn àlejò rere. Ẹ já sọ fún Ọlọ́run, àwọn àlejò rere yá kó ya ọ́fíìsì yín wá gbàdúrà yín orúkọ Jésù orúkọ Jésù, agbára Jésù agbára Jésù. Àwọn àlejò rere wọ́n wà ní ọ́fíìsì yín, wọ́n darapọ̀ mọ́ yín, wọ́n náwó wọn síbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Olúwa kó fàṣẹ dá wa lóhùn, ọba àwọn ọba kó fàṣẹ dá wa lóhùn. Ènìyàn rere nínú ọ́fíìsì yín, èèyàn gidi nínú ṣọ́ọ̀bù yín ní orúkọ Jésù kan darapọ̀ mọ́ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Fún sáàmù tá a máa ń lò ní inú ilé, ẹ bá mi wòwe orin Dáfídì 5:1-3 rẹ̀, ẹ jẹ́ ká máa lò ó, kó dára fún ìṣẹ́gun lórúkọ Jésù. Olúwa yóò fi àánú bẹ̀ ayé wa wò. Ìyá àdúrà rẹ̀ Abádiṣẹ́ JP náà ni ló mọ́ wá sọ̀rọ̀ Ọlọ́run láti bí wákàtí kan sẹ́yìn ní orúkọ Jésù. A ò ní gbèrè tìjú. Ohun Olúwa náà rèé ní ijọ́ mẹ́jọ àtèmi àti yín, a ò ní dẹni ìtanù. Ohun Olúwa yẹn máa ń wá ní ijọ́ mẹ́jọ ní ẹnu ìyá àdúrà rẹ̀ Abádiṣẹ́ JP, èyí tó wá láti ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú lórúkọ Jésù. Olúwa yóò fàánú bẹ̀ ayé yín wò, yóò fàánú bẹ̀ ayé tèmi náà wò. Àánú Ọlọ́run yóò dìde fún ayé wa. A ó yin Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní Nàìjíríà níbí pẹ̀lú iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK ní orúkọ Jésù. Mọ̀mọ́ bàbá ní orúkọ Jésù, ẹ̀ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì yín mú. Ohun Olúwa ẹ ṣe yìí fún Ọlọ́run ní orúkọ Jésù. Ohun Olúwa sínú ayé yín kò ní di ìsọ̀rọ̀ òdì sí. Ọwọ́ Ọlọ́run yóò fà yín lọ́wọ́ sókè, yóò fà iléeṣẹ́ náà lọ́wọ́ sókè. Ẹ bá àánú Ọlọ́run pàdé, ẹ rojú rere Ọlọ́run, ẹ sì rojú rere àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ní ijọ́ mẹ́jọ àtèmi àti yín, àní dòkú. Ó di ijọ́ mẹ́jọ ká tó pàdé. Ó dàbọ̀.